Mọ́mí ẹ kúlẹ̀ mọ́. Kí ló dé? Kí ló dé o máa kí mi pa ni? Ibo tí kí mi ta lẹ́ẹ̀kan. Akínyìnkú. Màámi, kí lọkọ mi tún ṣe fún un? Bíi ti báwo? Kí ló tó kí yín tẹ̀ dá lóhùn? Má bẹ̀rù. Bá jíjọ́ mi máa kúnlẹ̀ fún. Kó lè wọ́n pé mo kì í. Bẹ́ẹ̀ kọ́ màámi, mi ì ní kẹ́ ẹ kúnlẹ̀ fún un. Tó bá ti kí yín, ẹyẹ dá lóhùn. Wọ́n lọ rẹ̀. Wọ́n lọ rẹ̀. Kí ló dé? Kí ló sọ fún mi lọ́sẹ̀sì? Kí ló bu ọkọ ẹ jẹ? Kí ni wà lọ́wọ́ mi? Wọ́n sọ bá wọlé kó má gbọ́ ọmọ ṣubú. Kí ni wà lọ́wọ́ mi? Kí ni wà lọ́wọ́ mi? So ní ti tí mọ́mí ní bá bá fún ọ nínú. Ó gbọ́dọ̀ tún kọ̀ fún ọ. Báyọ̀ ọlọ́pọlọ ọ̀gá lòkó oníjẹ̀wùrù alápá má ṣiṣẹ́ lòkó alájẹ̀bọ́kọ̀. Bọ́yọ̀ bọ́y olójú kò mú kò lọ ọpọlọ ló fi ń da ọ̀rọ̀ rú ọpọlọ ló fi ń parí ẹ̀. Bọ́yọ̀ bọ́y lọ̀gá lòkó oníjẹ̀kújẹ. Bọ́yọ̀ bọ́y àfàwọ̀rajà ó rẹwà kó rẹwà ó ṣàtijọ́ mọ́ pupa. Bọ́yọ̀ bọ́y wo èmi àdúgsìn ọmọ tó dùn. Ọkọ mi. Ọ̀tọ̀ mi ò jẹ́ tọ̀ra mi. Báyọ̀. Ọ̀tọ̀ mi ò jẹ́ tọ̀ra mi. Ṣé mi lajẹ́ ń bá wí ni? Àjọ, ṣé wọ́n ń tọ́ra ẹni? Àbọ̀ ń tọ́ wọn bí kan? Ṣé káńdù ni ẹni? Tówé bá jẹ́ téèyàn máa ń mọ̀ ni. Ẹ gbé bọ́n ẹ̀ ò jiyàn gbà yẹn, ẹ bí kò jáde pa, mo tọ́ ló sọ́gbà yẹn dẹ̀. So, kí ló gbé wa lé mi lára kùtùkùtù? Kí ni? Mo miss ẹ. I miss you. You what? I miss you. Jọ, kí ni tèmi ṣe jẹ́? As what? Oh, I see. I think I can understand you. Yeah, yes. I know you're so featureless. Yes. You got no feature. Yes. You got no ambition. You're so senseless. Yes. An idiot, an asshole. You Yes. got no brain. Yes. Brainless idiot. Yes. A beauty without brain. Yes. You know I don't love you and I can never love you. Love you so much. Oh. Hey, Jericho. Look, we've been Cairo. Well, I'm sure bó ṣe wọlé yẹn. Actually, mo fẹ́ máa lọ bí iṣẹ́ ni. Ibi tó bá wọlé yẹn là ń gbé jáde. Ọ̀gá mi. Ẹ dákun ṣe lọ bí iṣẹ́ láìrọ̀ ìmọ̀. Wọ́n kọ́ ra mọ́tò rẹ̀. Kí n má já lọ gbé. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, á tilẹ̀kùn látẹ̀yìn. Ṣé o ṣí èrè? Tí. Ntì ìwọ́nu lérí ìsìn. Ntì ìwọ́nu lé tẹ́ bẹ̀rẹ̀ nu pẹ̀lú pé èrè òfò. Ṣé olúwa rẹ̀ ò sí èrè láàárọ̀ kùtùkùtù? Lọ́pọ̀ àwọn tí náà. Ọkọ mi.
ká má parọ́ oúnjẹ ìyálẹ̀ yìí ó dùn. Kábíyèsí ẹ ṣáà gbé tẹnu mi. á yàn ga ìláyè èwo ni kí n gbé tẹnu mi ó máa gọ̀ ọ́ bàbá ẹ̀ tó fi ẹ́ tọrọ fún mi kò jẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún mi. Kábíyèsí bàbá mi lẹ fi ń ta yín o. ẹ wá gbà mí bàbá ẹ̀ lè mímí ń ta yín màá fi bàbá ẹ̀ ta yín màá tún fi fọnú tí nígbà tí màá fi fọnú tí mo fi fọ gbẹnu mi màá tún sí kọ́tà. ó tó kẹ́ ẹ tún sí gọ́tà èmi ò kúkú mọ̀ ọkọ tí bàbá mi náà rí tó fi ní kí wọ́n á fẹ́ yín torí èmi ò ní mo fẹ́ fẹ́ yín tẹ́lẹ̀ ó dà mí ò tiẹ̀ jẹ mọ́ mi ò jẹ mọ́. ọmọdé tó kọyún alẹ́ ni ọ̀nà fún ẹ̀ àti inú ẹ̀ ló dá lóró ní tí ẹ fẹ́ kó jẹ mọ́ ṣùgbọ́n màá lè dájẹ́ gbogbo àwọn ṣàkì àwọn okù ẹ̀dọ̀ káì ọlọ́run ẹsẹ̀ ni ẹ. Kábíyèsí ẹran mi lẹ fẹ́ mú kí ló dé. obìnrin ṣe bó ló jẹ mọ́. ìgbà tí mo wá ní mi ò jẹ mọ́ ṣé wàá yẹ kẹ́yìn jẹ gbogbo ẹ̀ ó yẹ kẹ́ ẹ jẹ. ọlọ́run á ṣàánú ẹ o. ẹ ṣe. ọlọ́run á ṣàánú ẹ. ẹ ṣe ẹ lọ pè alẹ́ tó sí oúnjẹ òṣì tó dùn oúnjẹ wèrè tí yóò já tí màgí ti pọ̀ jù tí mo kàn ń fìfẹ́ jẹ wá sọ pé ó dùn eléèdùn ṣé eléèdùn owó oúnjẹ owó iyọ̀ ò já. iyọ̀ ó já magi ò já. ó já kábíyèsí ó já ẹ jẹ́ kẹjẹ gbogbo ẹ̀ sórí bíi tèdè ẹ jẹ́ ṣàkí ẹ jẹ́ ẹfun ẹ jẹ́ ewé torí yín náà ṣe pẹ̀ràn ẹ jẹ́ kábíyèsí ẹ jẹ́. wọ́n kò olùkọ́ tó ó mú ìrírí ẹ̀ ní pẹ̀lẹ́ àmọ́ tí a mọ̀ kúrọ́ táǹkì yìí tóbi ẹ wò ìṣẹ́jú mẹ́jọ ńlẹ̀ ló ń bẹ̀ wọ́n. táǹkì bàbá ẹ̀ tóbi bàbá ẹ̀ àfìṣẹ́jú mẹ́jọ tọ̀ ọ̀dẹ̀ ọ̀rọ̀ ẹni ò dáa bó ṣe rẹ̀ ẹnu ẹ̀ ṣe rí. ẹ wo ló mọ̀. ṣé ká mọ̀ pọ̀ òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ ni mójútó ayín mẹ́jọ ńlẹ̀ ló ń bẹ̀ wọ́n mẹ́jọ. ọ̀sẹ̀ rí pó rẹ̀ ni tí a bá ti wọ inú kútẹ̀ dáadáa sìn rán mi létí pé mo fẹ́ rí kábíyèsí torí wọ́n ní pé bàbá ṣe ìgbéyàwó kékeré kan ni wọ́n dẹ̀ ròyìn ọmọ náà wọ́n ní náà pìtì wọ́n lọ́mọ náà fine so kí n fún bàbá láwọn nǹkan tí àwọn máa fi gbéra yìí ná àwọn April Ventures products. ọ̀gá mi ẹ wò kẹ́ mọ̀ kúrọ̀ tán ara ayé làwọn ọba yóò jẹ kú ọ̀gá mi bí n bá ilé ìjọba. ó jẹba. ilé ìjọba ẹ̀bùn olè yóò mi. wàhálà ìjà ló kù tó jẹ. ọ̀gá yìí ní jẹ́yà. wá á dé sọ̀rọ̀ gidi fún ẹ̀ ọ̀dẹ̀. sórí orí ẹ̀ máa ń pé lẹ́kọ̀ọ̀kan mo fẹ́ fọ̀rọ̀ kan lọ ẹ̀ ọ̀rọ̀ jàkátà ni bí a ṣe ń bọ̀ yẹn gbogbo ẹni mò ń rú yóò tá mi ti fẹ́ yìí wàhálà jàkátà ti pọ̀ jù ó ti fẹ́ pa mí o ṣé wọn pé tí n bá fi lè kú báyìí tẹ́ bẹ́ẹ̀. ọ̀gá ẹ̀ lè kú. bí n bá ẹ kú tiẹ̀ bọ̀. ó kú tì ọ̀gá ó kú tì ní. kí la lè ṣe sí. ẹ wò ṣé ká mọ̀ kúrò tán wa bẹ́ẹ̀ ṣe ń ro ohun lèmi náà ń bá yín rò irú da nǹkan mọ̀ lọ́tọ̀ọ̀dọ̀ yín pẹ́ ń ro ni ọ̀gá ẹja lè dànù ọ̀gá kẹ́ ẹ lé tèfè torí yóò padà pa yín náà ni wàhálà rẹ̀ pọ̀ yóò mọ nílà lójoojúmọ́ yóò mọ pọ̀n tẹ̀lé yín báyìí yóò mọ kí n tiẹ̀ gan ẹ lé lílé ni. èmi náà rò pé kí n lè ṣùgbọ́n ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ náà ni ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀.
a sì mọ bọyín sọ̀rọ̀ lọ́rùn tẹ́mọ̀ sọ ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ ńgbà ẹ̀ mọ̀ pé ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ kí lẹ wá fọ̀rọ̀ lèmi fún tẹ́jọ́ kó lúwa rẹ̀ mọ́ wasted àwọn ọpọlọ tó yẹ kó lúwa rẹ̀ mọ́ fi ro nǹkan mi. lọ́gọ́ ṣá orí ẹ̀ ò pé wàláì mo gọ̀ tẹ́mi ò bá gbọ́dọ̀ máa fọ̀rọ̀ lọ ẹ̀ ìwọ nímọ̀ràn gidi lórí ẹ̀ rí báyìí ìwọ rẹ̀ ọgọ́ ẹ̀ rí bí ọgọ́ this way to orí ẹ̀ lórí this way to ọ̀dẹ̀. ńgbà mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kílẹ̀ fọ̀rọ̀ lọ mí fún tẹ́ ẹ ṣe dúró godo bíi ti this way to ọ̀gá mọ̀ kíyìn ni. Adudros kí ló ṣe látàrọ tí mo ti ń bẹ̀ sọ̀rọ̀ ó bá mi sọ̀rọ̀ dáadáa ó kì í ṣe báyìí inú ò dùn rárá o. ìyá ṣe inú mi ò dùn lóòótọ́. inú ò dùn kí ló ṣẹlẹ̀. ìwọ̀rọ̀ báyọ̀ ni o. kí ló ṣe bọ̀ìbọ̀ì. bọ̀ìbọ̀ì kọ́ bọ́ì ó bọ̀ì. kí ló ṣẹlẹ̀. ẹ wo mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o báyọ̀ kan kanra mọ́ mi ni tí bá gbégbá mi ò mọ̀ gbé tí bá sọ̀rọ̀ á ní mi ò mọ̀ àrọ́sọ ó kàn kanra mọ́ mi ni bó ṣe rí lójú mi ó dà pé báyọ̀ ò fẹ́ ṣe mọ́. wo Adudros jẹ́ kó máa gbé kẹ̀kẹ́ ẹ̀ lọ ìwọ́gun ò bá kẹ̀kẹ́ ẹ̀ ṣeré mọ́ ta lòun òun ló wá fẹ́ para ẹ̀ sí jẹ́ kó máa gbé kẹ̀kẹ́ lọ bí irú wọn ṣe ń ṣe nìyẹn wá wá tiẹ̀ síwájú òun náà wá tiẹ̀ síwájú ẹ̀ wá fìpàdé sọ́jọ́ iwájú òfin ni yóò máa gbé kẹ̀kẹ́ lọ má bàa kẹ̀kẹ́ ẹ̀ ṣeré mọ́jọ. ìyá Ṣèyí báyọ̀ ò lè gbé kẹ̀kẹ́ ẹ̀ lọ ẹ wo báwo mi fẹ́ gba gbogbo nǹkan tó ti gbà lọ́wọ́ mi báwo mi fẹ́ gbà padà. Adùkẹ́ òun ló kéré jù láti gbà wá lọ bá ní wá ní kó bẹ́ẹ̀ kó gbogbo nǹkan tó gbà lọ́wọ́ ẹ̀ ṣó wá rí tí ò bá fún ẹ̀ àjọ lọ èmi àti ẹ̀ àjọ lọ gba nǹkan tó gbà lọ́wọ́ ẹ̀ àá gbà á tí nǹkan kan ò ní ṣẹlẹ̀ torí irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ tó bá ń gba nǹkan lọ́wọ́ obìnrin wọn kì í mọ̀ ṣùgbọ́n tí wọ́n bá máa gbà á máa ń gbarú ẹ̀ padà ni. ẹ wo ìyá Ṣèyí ẹ̀kan ń pariwo ni à ń wíru ẹ̀ ń wíru ṣé ẹ̀ẹ́dẹ̀ ń sọ̀rọ̀ bí ọmọdé ṣé nǹkan téèyàn lè gbà bẹ́ẹ̀ yẹn ni ṣé kò tí yé yín ni. èmi ò mọ̀ pé yẹn ni ọlọ́run á wá fún ẹ gbà wọ́n ń tẹ̀lé èèyàn lọ gbarú ẹ̀ wàá gbà nǹkan ẹ̀ fúnra ẹ̀ ni tó bá wá rí gbà ọlọ́run á bá yín yanjú ẹ̀ èmi ò mọ̀ pé níyẹn ni o ni mo wá ń gba wájú tí mò ń gbẹ̀yìn ìyẹn ò ṣe tẹ̀lé èèyàn lọ gbà ò ṣe tẹ̀lé èèyàn lọ gbà ó tó kó ronú ó tó bí ọlọ́run á yanjú ẹ̀. Boy, oh boy. kábíyèsí bàbá kábíyèsí ṣe rí ẹmu mo gbádùn ẹ gan ó gidi ni ó mú lẹ́nu. ó gidi ni ó gidigidi. Boy, oh boy. bàbá. Sórí ẹmu tí ẹ mu yìí ọ̀dọ̀ mi nìkan ààfin mi nìkan ní gbogbo àgbègbè yìí ń lẹ ti lè rí irú ẹmu yìí. ẹ mọ̀ pé kábíyèsí. Ó gidi ni. ngbà ẹ bẹ sọ̀rọ̀ mo rò pé ẹ sọ pé gbogbo àgbáyé ni mọ̀ pé agbègbè yìí nìkan ni bá ní kábíyèsí ṣe irọ́ a lè rí irú ẹ̀mí náà lu tọ̀dọ̀ tí ó tún gidi jẹ́lẹ̀ lọ. ẹ kú jókòó. ẹ ra o. kábíyèsí. Olórí mi ojú ò ní tiẹ̀. Boy, oh boy. kábíyèsí bàbá. Ọmọ mi tó ṣan. Olórí mi tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ nìyẹn. Sori pé ó rẹwà lọ́pọ̀lọpọ̀. Dáadáa ni. bàbá mojú lọjà o. Olórí ẹni tí wọ́n ń pè ní boy oh boy ni ọmọ mi dáadáa. bàbá mojú lọjà ẹ ra ma. Boy, boy. boy oh boy ma. Boy, oh boy. Ó ti pẹ́ tí mo ti máa ń gbọ́rọ̀ yín. Inú mi dẹ̀ dùn láti rí yín lẹ́yìn. inú tí mo lò láti mẹ́tì. Inú mi á dẹ̀ tún dùn tí bá lè mọ̀ yín jù báyìí. Orí adé. Fọwọ́ ẹ̀ sílẹ̀. Kábíyèsí. Fọwọ́ ẹ̀ sílẹ̀. kábíyèsí bàbá. Bàbá ẹ mú ojú lọ sójà kankan. Olórí rẹ wà púpọ̀. Boy oh boy. kábíyèsí. Ṣó mọ àyè mi nílùú yìí? Ṣó mọ̀ pé kábíyèsí ni mi? Ọba ba lórí gbogbo. Mo gbọ́dọ̀ fi ara balẹ̀ mú lójú lọ sọ́jà. lágbára lọ́wọ́ Ọlọ́run láàfún ilé mi gbàtà láìfẹ́ láti lò wọ́n gbó. olórí ẹ ò ṣe rí Báyọ̀ kankan lórúkọ mi
ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi àtàwọn ọ̀tá mi máa ń pè mí ní boy oh boy mo dàbí ọmọ sí kábíyèsí ni ẹ wá wò ṣe rí tí n bá ti ń padà bọ̀ màá bá yẹn pákéjì gift tí màá bá yẹn pákéjì wa. bẹ́ẹ̀ tẹ́rí ọmọ mi tó dáa. nkọ́ra bàbá ẹ dákun mo rò pé ẹni mọ́tò gbéyàn wá nísìnyí pé wọ́n ti ń gun. ara àwọn tó yẹ kí màmá bínú sí ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan ni nígbà tí mo ti mọ̀ pé bọ́ọ̀yì ò bọ̀ yìí ń bọ̀ mo ti ṣètò iyán gbogbo àwọn oúnjẹ oríṣiríṣi wọ́n máa tó gbèdé. kábíyèsí ẹ wò ẹ má jẹ́ kí àwa dúró jẹun torí ibi tá a fẹ́ yàpọ̀ gan ni. ọ̀gá mi á jẹ ẹja jẹyàn nígbà tó lúwa rẹ̀ kọ̀rọ̀ sí kábíyèsí lẹ́nu ni ó sì jẹ níbo là ń lọ bíbẹ̀ òní tá a gbọ́kọ̀ ní ìsìn tá a débi tá a lọ kábíyèsí á jẹyàn á débi tá a lọ ní ìsìn. ó dáná kábíyèsí mi lè kọ̀rọ̀ sí ilẹ̀ mi. Bye oh bye. kí ló tí mò ń fi ẹ̀ látàárọ̀ tó gbé kọ́. fún mi wà bedroom ló wà. o ò ní kúre fún un tó sọ yẹn. èmi ń pè ẹ́ láti àárọ̀ o ò gbé kọ́ mi o wá sọ fún mi nísìnyí pé fún ẹ wà bedroom kan jóná níbo ló lọ toródé báyìí. ok ìwọ ṣòṣì lọ àbí o jáde kúrò nílé o ṣòṣì lọ kúrò nínú ilé o ò rántí mú fóònù ẹ dání ayé bẹ́ẹ̀ kọ́ o já wẹrẹ ni o ṣòṣì lọ àbí àbújá wẹrẹ ní ẹjọ́ gígí tá ló kúlẹ̀ fún ṣé o fẹ́ gbélé ìjẹun ni. Bode, I'm sorry. Calm down. Please. O ò tún ní kúre lẹ́ẹ̀kan sí. Listen, ibi tó bá lọ jẹ́ kó máa rókì lọ́kùn ẹ̀ o because mi ò mọ reason tó ṣe múra báyìí tó múra bí ẹni pé wọ́n ń ṣègbéyàwó àbọ̀ ṣòkú lẹ́yìn o tún wá mú fóònù ẹ o fi sínú ilé o mú fóònù yẹn dání àbí bẹ́ẹ̀ kọ́ tí mo do you know how many missed calls tí mo ti fún ẹ tó ti wà lórí fóònù ẹ wọ́n ti máa ṣe fún ẹnu lé ààrẹ akọ máa fún imú ẹ máa fi dán nínú ilé. Bye oh bye. kí ni invoice àwọn Fọláṣadé kí ló yẹ kó read àwọn Fọláṣadé kí ni invoice wọn yẹ kó read. ọ̀gá ìrùpá àta fọ́ìsì kankan fáwọn Ṣadé lónìí o. lóko. ṣá lóko. ní tí mò ń wòye ọ̀gá àta fọ́ìsì kankan. kí ló ń wá ojú wa ókè. Fọláṣadé rè mélòó ló kó lọ fún wọn lọ́sàn-án. ọ̀gá ń gbẹ̀ sọ pé voice wọ́n ò pé kò voice jáde lónìí yìí mọ̀ pé ọjà tá a ta lẹ́ ń sọ wọ́n bínú Fọláṣadé. ibi ti gbalẹ̀ Fọláṣadé rè F-O-L-A-C-A-D-A pé. F-O-L-A ẹ̀wù ọ̀gá tú lẹ́kọ́ bẹ̀ méjì. kí ni returns táwọn Yẹmisí mú wá. returns àwọn Yẹmisí. ilé mọ nǹkan kan báyìí. ọjà mélòó làwọn Yẹmisí dá padà. ọ̀gá gbogbo rẹ̀ ti wá rújú pọ̀ báyìí gbogbo fún mi ti ń lọ́pọ̀ ilé mọ nǹkan kan ẹ̀wò ìfún ti ń ta mí ọ̀gá gbogbo tẹ́ ń sọ yìí gbogbo rẹ̀ kọ́ sọ ẹ̀wò ẹ jẹ́ lọ rè wá nǹkan jẹ ọ̀gá. lóko. ṣá. ìgbà wo ló jẹ́ nǹkan. ọ̀gá yóò ti tóbi wákàtí kan èèyàn wá kà dáadáa kódà ìṣẹ́jú bíi mélòó kan yóò ti gorí rẹ̀ kásá ní wákàtí bíi ẹ̀ẹ̀kan tàbí. ṣe mọ̀ pé ọ̀rọ̀ oúnjẹ ìjẹ àgbàna ní báyìí mo sọ pé ayé ń bá ẹ jẹun ní rárá òkú dàrọ láì pé yàrá. ọ̀gá èrí nǹkan ṣe tí ń tí ń bẹ́ ńlẹ̀ ńlọrin mọ́ lọ́nu mọ́ lẹ́nu yàrá mi ní ìsìn. ó dáná mo ti bọ̀ ẹ́ lọ sínú van wàá rí bẹ́ẹ̀ jẹ́ kókó mẹ́ pẹ̀lẹ́ pa kó gbé kó jẹ́. ọ̀gá ṣé ẹ mọ̀ pé èmi náà mo jẹ̀yún kù èyí tí rò pé olúwa rẹ̀ wá lè rí òkèlè ìyún lè dinú mú dàárọ̀ lásẹ̀ mọ̀ pé mo fẹ́ràn kí n mọ dùkèlè láàárọ̀ kí n sì mọ jẹ́ lálẹ́ torí okun tí mo ronú àwọn bẹ́ẹ̀ bá wà ní lọ lè jẹ́yún náà bá ìgbà yín mọ́ lè jí ẹ̀ bá wá rí pé rí nǹkan kan tó lúwa ló fi
Coloborize everything. Kẹ́ pé ní tẹ́ gbọ́. Wọ́n tẹ fi ṣe pàtí ń sàlẹ̀ bí a kò lọ bẹ̀. Tilẹ̀kùn mi lẹ́yìn. Come on, get out! Aláfiṣe. Fẹ́ tó fún jẹ́ ṣépè fún. Ó ṣẹ́gun bí pàṣẹ mi yóò. Lóko kí nìyẹn? Kí ló fẹ́? A ní kó lọ sùn. Ta nìyẹn? Ẹ ti wọlé ọ̀rọ̀ dé. Ẹ ti ń gbé kí wá jókòó. Ìyá wa, báwo lẹ ṣe mọ̀ pé ibi ni mo wà? Ẹ mọ̀ pé gbajúmọ̀ ni mo. Gbajúmọ̀ tẹ̀ kí n wá nǹkan tí mo máa mú bí tẹ wà. Olórí, òótọ́ ni pé gbajúmọ̀ kì í wá nǹkan tí. Àwọn gbajúmọ̀ òṣèré náà wọ́n wá nǹkan tí program wọn. Olórí, ọ̀nà tẹ̀wọ̀n yóò. Ẹ mọ̀ kan, ẹ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Ojú lọ̀rọ̀ wa, kémi àti ká wojú ara wa, ká fi ẹgbẹ́ kún ẹgbẹ́. Ẹ wo olórí, ẹ má jẹ́ ń jókòó sẹ́gbẹ̀ẹ́ yín. Ẹni pé yàrá ìmúru bẹ́ẹ̀ ṣe wà yẹn ó ti dàbẹ̀. Ẹni tó bá rí yín tó ju yín gún régé báyìí, ó máa rò bóyá ọkùnrin ni. Kò ní mọ̀ pé obìnrin lásán ni. Olórí, ẹ lè parọ́, obìnrin ni mí. Mo kàn fojú jọkùn ni mi ò lè pẹ́ máa jẹ. Ọ̀dà náà kò burú, tẹ́yìn ò bá lè wá bá mi, èmi á wá fara rò yín bí tẹ̀. Olórí, ẹ má ṣe yẹn. Olórí, bí tẹ́ gbọ́ mi lọ yóò dáa. Ìbámu ìjà ẹ mọ́. Olórí, bí tẹ́ gbọ́wọ́ mi lọ yóò mọ̀ dáa. Olórí, ẹ mú mọ̀ kọ́wọ́ olórí ẹ̀rín kíní mọ́ mi jẹjẹ. Ọ̀ká èèyàn mọ̀ sí tẹ́ẹ̀sì yín wà kára àjíṣẹ́ fún yín tẹ́gọ́ yín kára àjíṣẹ́ mọ̀ bá ṣe lọ ẹ̀sẹ̀. Bye oh bye. Sórí pé alákòóbá ni mo ní. Ọ̀gá ẹ̀ tí mo ń dé mi ró lọ́rọ̀ ọmọbìnrin yìí. Èmi rò pé kẹ́ ẹ sáré ṣáǹpù rẹ̀ ẹ lò pàápàá. Ṣáǹpù kí ni? Èèwọ̀ ẹnikẹ́ni gbọ́dọ̀ wọn. Ṣáǹpù ìyàwó ọba. Tó bá rí obìnrin kóbìnrin tí ọba bá ti lè balẹ̀ lórí ọkùnrin kankan tó lè balẹ̀ lórí mọ́ láyé. Wọ́n máa ń sọ pé ọba ló lọ́kọ oṣó, ọba lọ́kọ àjẹ́, ọba ló balẹ̀ gbogbo nǹkan. Èèwọ̀ ni o, má dán wọ. Ẹ̀rù kó lè yé ń dáadáa. Ń tẹ́ ń sọ ni pé bí ọkùnrin bá lè dánwó ẹ̀ wò ayé rẹ̀ ó ta ni. Ọkùnrin bẹ́ẹ̀ tó ń larí mọ́ta yóò fi parẹ́. Tó bá ń gbọ́ àrùn tó ṣì òun náà ń pè bẹ́ẹ̀. Ọ̀gá mi ayé yín ò ní tó sí o wá mọ ń tẹ́ẹ̀sì báyìí kẹ́ ẹ asá fún irú olórí kékeré òun ni o kẹ́ ẹ jìnnà sí kọ́mọ lọ kó bá yín lọ́dọ̀ kábíyèsí tó fẹ́ràn yín tó mú yín bí ọmọ. Àbí ohun tèmi tiẹ̀ tó ń bà mí lẹ́rù ni pé ó tún ń pariwo pé òun tó ń ṣe ń padà bọ̀. ẹni ẹlẹ́ni ọ̀nìyàn ọlọ́nìyàn ó yóò fẹ́ ni ìfẹ́ nù ó ti yóò fẹ́ yín pa. Mo ti máa ṣe. Kí lẹ̀ sí? Ọmọ náà làárọ̀ sí náà. Ọmọ náà sí náà. Bí báwo? Bàbá rí àti náà sáré. Apẹ́ sùn ọ̀dà ìrìn jàre. Àdìsí ti jí báyìí. Ìgbà fẹ́ ṣe. Nàtà níṣẹ́ mi. Ṣé kí n máa retí àwọn ọ̀rẹ́? Ó dà mọ́. All right there. Ṣé ẹ̀wọ̀n náà wà ń bí ń ṣe lóde tẹ́lẹ̀. Àgbọ̀.
All right then. Oh, sure. Ọ̀gá. Tatunu. Tandiẹ. Tasini. Àbúrò Tawa. Ọmọ tó pè sí. Ẹ̀dẹ̀dẹ̀ kẹjú táìdẹ̀. Jẹ́ kó bá dán kò ní gbajúmọ̀. Fẹ́rẹ̀ nù mí náà ṣe rí nù. Òmíràn kan wọlé rí. Lọ́n súnmíràn. Àbí ìtọ̀ kan lé. Táìdẹ̀. Ẹni rẹ̀ rí rí báwo. Láàpò orúnkún ẹ̀. Ṣé o ti clean mọ́tò? Àwọn ti clean rẹ̀ tán. Jẹ́ kó rí ẹ pé kọ́kọ́rọ́ yàrá ẹ̀ fún àwọn olótẹ́ẹ̀lì. Tó o bá mú kọ́kọ́rọ́ lọ, tó o bá sọnù. Báyìí mi ta. Ṣé lọ́kùnrin aláàmì? Ó fún mi ọ́fíìsì mi náà. Ara ọ́fíìsì ẹ̀ lèmi náà náà. Ara ọ́fíìsì ẹ̀ ni mí. Ọ́fíìsì. Ṣorí nǹkan tó bá wọn. Ìyá máa sọ Yorùbá. Èdè Yorùbá dùn sọ, ó dùn gbọ́, èdè tó rẹwà ni. Jọ, ṣùgbọ́n. Ó kàn ń ṣe báyìí ní onífẹ̀ẹ́ mi. Torí èmi mọ̀ pé tó o bá nífẹ̀ẹ́ mi ò ní mú wá síbi tó ti ń ṣiṣẹ́. Mo ti gbọ́ ẹ. I'm just using you. And that's the simple truth. Yes. I loved you. Beat you without brain? Yes. Olórí. Ẹ káàbọ̀. But ẹ sọ pé ẹ ń bọ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n fi àǹfààní yìí kí n introduce ìyàwó àfẹ́sọ́nà mi sí. Àdùkẹ́ Jákàtà ni ìyàwó àfẹ́sọ́nà mi ni. Láìpẹ́ la máa ṣe ètò ìgbéyàwó wa. Àdùkẹ́, olórí nìyẹn o. Àwọn ní olórí ọba ìlú yìí, so àwọn ní olórí gbogbo ìlú yìí, so kí wọ́n dáadáa. Orí adé. Ẹ káàbọ̀ sílùú wa. Ìjókòó èmi l'Àdùkẹ́ Jákàtà. Adé ti ń bára wa bọjọ́ ti pẹ́. Ṣọmọ wá fún wedding wa. Olórí àwa. Uncle boy o boy. Olórí Èmi jáde lọ ní kábíyèsí wa ní kí n yà kí báwọn mú kí n mọ̀ pé àlejò ti wà lọ́dọ̀ yín. Máa padà wá wò yín. Ẹ ṣé gan ni. Ẹ kúrin. Olórí, what a nice fellow. Good. I love you. Seriously? I love you. We're a dream. Ṣé irin ni wà ní tó ń jó àpò? Ọdẹ. We're a dream. Tí mo ṣe rán yín ni kẹ́ ṣe rán ọ. Mi ò gbọ́dọ̀ complain. Ẹ ṣe máa wò. Á tún máa rí. Olórí, ẹ ra o. Aṣáájú wa ṣe àwọn supply company. Mo ti rí mọ́tò yín tẹ́lẹ̀, kí ló wá kàn mí kí ni kí n ṣe sí? Bàbá ń kọ́ láàfin. Kí ló kàn yín pẹ̀lú bàbá oníbàbá? Ẹ jẹ́ fílẹ̀ síbi tó wà, kí ni ti yín bẹ́ẹ̀? Àǹtí Jákàtà ńkọ́ o. Ó wà. Ẹ ǹlẹ́ ìyá wa, ẹ ǹlẹ́. Ẹ̀yin náà ǹlẹ́. Tí ẹ rí yín lọ́dọ̀ wa mọ́. Ẹ jọ̀ọ́ o, kí ni kí n wá ṣe? Àwọn èèyàn pàtàkì ń dúró dè mí bẹ́ẹ̀ yẹn jẹ́ kí n máa lọ kọ́sí mi ráyè títí yín. Kẹ́ kó ṣì lọ. Ọ̀gá, ẹ dákun, àǹtí Jákàtà ò sọ̀rọ̀ sí ìyá yìí dáadáa o. Èmi ò ní pa ẹ́, mo sọ fún ẹjọ́ sí. Mo ní pọ́ ọmọ ọ̀nà báyìí láàárọ̀ sí náà, ṣòrí sí. Ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Bẹ́ẹ̀ni. Jákàtà kò ń ya wèrè ní sẹ́yìn. Èmi náà júbà. Olójú kò mú kò lọ, ọpọlọ ló fi ń da ọ̀rọ̀ rú, ọpọlọ ló fi ń parí ẹ̀. Bọ́yọ̀ bọ́yọ̀ lọ̀gá lóko oníjẹ̀kú.